أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. اللهم إني أكافك وأكاف من لا يكافك، تكفيني شر من لا يكافك، بحق من يكافك يا ذا الجلال والإكرام. وليتك تهلو والأنام مريرة، وليتك ترضى والأنام غضاب، وليت الذي بيني وبينك عامر، وبيني وبين العالمين خراب. إذا نلت منك لودا فلكل هين، فكل الذي فوق التراب تراب. لا يتكلمون إلا من أذن له الرحمن وقال صواب. اللهم آمين. آمين. gbogbo ẹni Ọlọ́run bá ń bẹ lára rẹ̀ kó ní Allahu Akbar. Allahu Akbar. mo fi kíkì Ọlọ́run bá nínú mo fi kí Ànábì wa Muhammadu Sallallahu alayhi wa sallam. látara Ànábì mo kí àwọn àgbàlagbà tí wọ́n ń bẹ lórí kalẹ̀. mo fi bàbá mi àgbà mudiru limarkazi ẹ dákun ẹja ṣe ṣéyíkù. Sheikhu. mo fi kí gbogbo kalẹ̀ pé asalaamu alaykum wa rahmatulahi wa barakatuhu. Wa alaykum salam wa rahmatullahi wa barakatuhu. Ọlọ́run tó bá wa kí àwọn àfa wa. Ọlọ́run tó bá wa kí àwọn àfa wa. Kò fẹ́rí jìn wá gbà wọ́n lọ́jọ́ ìdájọ́ òyà. Ọlọ́run tó bá wa kí àwọn ẹ̀dá kọjá jọ wí. Ọlọ́run tó bá wa kí àwọn àfa wa òkè. Kò fẹ́rí jìn wá gbà wọ́n lọ́jọ́ ìdájọ́. Àṣeyíkò Álímì jàǹtà jáṣe ṣeyíkù. Sheikhu. Àṣeyíkò tukuru aláya. Bàbá wa ní Ìbàdàn Jálí aláya. Bàbá wa ní Kọ̀rọ̀ bàbá Bàtúrè. Bàbá wa ní Sòrò bàbá Mẹ́mọ́sá. Àlùfáà wa Ádámọ̀lì lórí. Ẹjọ́ ṣẹ̀ṣẹ̀ ipò ní rárá. Ádámọ̀lì lórí. Àlímọ̀rí kàdí. Ádámọ̀lì lórí. Ala kulli fannin. Ádámọ̀lì lórí. Mama tadhikiru kabada mautika Adamun. Tahaya mahasinu kallati tataqaddamu. Inkila limaza yusiru kabadahu. Kunitu taqaddama sayuhu la yadimu. Dhikiraka fi qalbika ayi kitabina. Abadan tadhakara alikulubu wa tafahamu. Fashaykhu Adamu sabiqun la yuliaku fi kulli fannin. Mayiru wa muallimu wa sulamu yariko bil mutaallimu nahawali wa midallatu la tufsimu. Oya Adam baba lagege Àṣeyíkù Adam baba lagege. Oya Adam baba lagege Àṣeyíkù Adam baba lagege. Adam alimarikazi. Adam wali habibu wa mali
àbíbò sì wà lágége. Ó yá Adam bàbá lágége. Àṣeyíkò Adam bàbá lágége. Àṣeyíkò Adam ní zamani kitabuhu. Máa zálà yuqra'u bukratan wa asila. La shakka anna shaykha kana mujaddidan. للقرن سهل عسره تسهيلا إمتاز الشيخ بالعلوم كأنه حقا تلقى لوايا من جبريل غلب الإلوري يليد حتى غدا سيفا على أعدائه مذلولا لو كان يبعث بعد أحمد مرسل بعث الإلوري lílé àná mi Rasula dámàlè lórí. Nínú ọdún ní Ṣéíkù Náṣà láti adáṣe Ṣéíkù. Nínú ọdún ní Salimanu Àkè Olúwàjọ dákun kẹwọn fún wa. Síjú àánú wa gbà wọ́n lọ́jọ́ ìdájọ́ bisimilahi kúrú ọlọ́. Bismillahirrahmanirrahim. Kúrú ọlọ́ ahad. Allahu samad. Lam yalid wa lam yulad wa lam yakun lahu kufuwan ahad. Lahu karamatun adidatun wa mu'jizatun abadiyyatun khalidatun. Ta'tiz jami'a al-awalimi insan wa jinnan. Wa rasulu abahu Allahu. فاجتباه أتستقى الله اسما من اسمه فرب العرش محمود والرسول محمد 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 اللهم صل على محمد اللهم صل على محمد يا واسع الإحسان صل على محمد اللهم صفي الله سيد الوجود يا رسول الله رسول الله kòràjé báwa rírí oníwà tó nílùú ẹ kòràjé a bá tiẹ̀ pè yẹn ló kọ kángbà míì èèyàn máa dínkù àti yìí tó mú máìkì kínní àti yìí tó mú kejì wọn sábẹ́ ṣọ́ọ̀tì lóde yìí. sẹ́ẹ̀rí ibo lẹ́ni dúró gangan mi ẹ dààmú tó yìí.